lórí ayé wa. Olúwa máa ṣeun fún orí rẹ lórí ayé ọmọ wa gbogbo. Olúwa máa ṣeun, aláàánú wa máa ṣeun. Bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ fún ohun tó ṣe. Olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe. Pé bàbá mi fún orí ọ̀fẹ́ rẹ tó fún mi. Mo yìn ọ́ lógo fún àánú tó fún mi lónìí. Ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ rẹ̀. Èyí tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Orí ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé ọmọ gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun fún orí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún orí ọ̀fẹ́. Fún àánú ńlá ìta rí gbà níwájú Ọlọ́run alààyè yìí. Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ tó pọ̀ ní pàtàgbára. Ìwọ la yìn lógo fún orí ńlá. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí a yìn ọ́. Kábíyèsí a yìn ọ́. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, jẹ́ ká dúpẹ́ fún ọba ńlá. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Jẹ́ ká dúpẹ́ fún orí rẹ̀ lórí ayé wa. Olùgbàlà ó máa ṣeun lórí ayé ọmọ gbogbo. Lórí ẹbí, lórí ojúlùmọ̀, lórí ọ̀rẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ayé rẹ̀. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ la gbéga. Ìwọ la yìn lógo. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kó burú fún ọ. Ọba tí ò jẹ́ ó bàjẹ́. Ọba tí ò jẹ́ ó dàrú. Ẹ kò gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ẹ̀fẹ́ rẹ̀ tó fún ọ. Ọba tí ò jẹ́ kí ojú tì ọ́. Ọba tí ò jẹ́ ayé ó yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún. Ọba tó gba ayé rẹ lọ́wọ́ òṣè. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀gàn gbogbo. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Aláàánú mi ó máa ṣe. Aláàánú mi ó máa ṣe o. Ọba tó pa mí mọ́, ọba tó dá mi sí. Ọba tí ò jẹ́ ayé ó yọ̀ ọ́. Ọba tí ò jẹ́ ayé kẹ́gàn rẹ. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, lórí ẹbí rẹ gbogbo. Olúwa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run bẹ́ẹ̀ kò gbé Jésù ga fún ohun tó ń ṣe inú ayé rẹ ni. Ẹ kò dúpẹ́ fún ohun tó ń ṣe. Ẹ kò dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ. Ẹ kò dúpẹ́ fún ohun tó ń ṣe inú ẹbí rẹ gbogbo. Ẹ kò dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ilé rẹ. Olúwa ṣeun. Ẹlẹ́dàá mi ó máa ṣe o. Ọba tó pọ̀ ní pàtàgbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la yìn fún oore ọ̀fẹ́ tó fún wa. Ìwọ la gbéga fún àánú tá a rí gbà yìí. Ọba tí òjò burú fún ọ láyé. Ọba tí òjò bàjẹ́ fún ọ. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga, bẹ́ẹ̀ kò gbé Jésù ga. Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì mo yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì mo fi ọpẹ́ fún ọ. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ tó dojú ìgbàgbọ́ tì mí. Ẹ kò gbé Jésù yìí ga sẹ́. Bẹ́ẹ̀ kò yìn fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Olùgbàlà ó ṣe. Onítọ́jú ayé mi ó máa ṣe. Onítọ́jú ilé mi ó máa ṣe o. Onítọ́jú ayé àwọn ọmọ mi ó máa ṣe. Ẹlẹ́rù ni mo yìn ọ́, mo mọ́pẹ́ wá fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ kò dúpẹ́ fún oore ojoojúmọ́ lórí ayé rẹ. Ọba tí òjòjò tì ọ́. Ẹ kò dúpẹ́ fún oore gbogbo lórí ayé rẹ. Ọba tí ò jẹ́ ayé ó yọ̀ ọ́. Ọba tí ò jẹ́ ayé ó yọ̀ ayé rẹ ni. Òun náà bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé Ọlọ́run máa ṣe o. Ìwọ tó fi mí sílẹ̀ fún ọ̀tá. Owó tí ò jẹ́ káyé kẹ́gàn mi. Ayé fẹ́ kẹ́gàn ẹni láyé, Ọlọ́run ni ó gbà. Ayé fẹ́ kójú tì ọ́, Ọlọ́run ni ò fi wọ́n lé ọ lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tí ò fi ọ́ lé ìfẹ́ ọ̀tá rẹ lé ọ. Tí ò fi wá sí ìfẹ́ ọ̀tá wa. Tí ò jẹ́ kí èrò ọ̀tá ṣẹ báyé ṣe rò ó fún ibi lórí ayé rẹ, lórí ọmọ,
ọba tí òjò ṣe mọ́ ọ lára ìróbí, ọba tí ò jẹ́ kí ìróbí ṣe mọ́ ayé rẹ lára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pọ́lọ́run ó máa ṣe o, ẹlẹ́dàá mi ó máa ṣe é. Mo mú ọpẹ́ ìwá fún ìwọ Ọlọ́run, mo fi gbogbo ògo ìfún ìwọ Jésù. Bó o ṣe lórí ayé mi, o ṣe lórí ilé mi, o ṣe lórí ẹbí mi, o ṣe nínú ilé mi, o ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Òun náà fẹ́ kó fi ọpẹ́ fún Ọlọ́run, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe, fún ohun tó ń ṣe nínú ilé rẹ, fún ohun tó ń ṣe nínú ẹbí rẹ, fún ohun tó ń ṣe nínú ayé, ṣe ní gbogbo ọ̀nà, fún ohun tó ń ṣe nínú ìdáwọ́lé, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ rẹ gbogbo. Bẹ́ẹ̀ni máa Ísírẹ́lì ó ṣe o, ẹni máa Ísírẹ́lì wọ́n mo yìn ọ́, wọ́n mo fi ọpẹ́ ẹ̀ fún. Ta ni màá tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ni màá gbéga bí kò dúpẹ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Ọlọ́run tó tóbi, ọba tó pọ̀ nípa ti agbára, ọba tí ò jẹ́ ká yé rí ọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, olùgbà ló máa ṣe o, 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 olùgbà ló mú yìn ọ́, olùgbà ló mú fi ọpẹ́ fún, olùgbà ló mú dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, olùgbà ló ṣe o, ẹni máa Ísírẹ́lì ó ṣe, ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ọpẹ́ òun pọ̀ jù wájú Ọlọ́run. Dúpẹ́ fún oore gbogbo, dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ, dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà yìí, dúpẹ́ fún àánú tó kó ayé rẹ yọ. Lift your voice and thank Jesus for what he's doing in your life. Praise him for the goodness of God and thank him for his love. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ tó ga lọ́pọ̀lọpọ̀, ìfẹ́ rẹ̀ tó ju gbogbo ìfẹ́ lọ. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ, pé ọba tó kó ọ yọ lórí ewu gbogbo, ọba tí òjò bàjẹ́ fún ọ, ọba tí òjò dàrú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi sẹ́, mo máa sọ pé o ṣé. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn, mo ronú jinlẹ̀ o, mo sọ pé o ṣé o. I want you to lift your voice and just begin to exalt him and give the owner of your life desire. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí and thank the owner of your life and that he deserves to this hour. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ayé wa, ọpẹ́ tó tọ́ sí, ìyìn tó tọ́ sí, ògo tó tọ́ sí, ọ̀yàn gbogbo ògo tó tọ́ sí ẹni tó ní wá yìí. Òun náà mo fẹ́ kó fi fún Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe fún oore rẹ lórí ayé mi, Olùgbà ló ṣe fún oore rẹ lórí ilé mi, Olùgbà ló ṣe fún oore rẹ lórí iṣẹ́ mi, lórí ilé mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi. Somebody thank him, exalt him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Alágbàtán ó máa ṣe, akó ayé ẹni yọ ó máa ṣe, agbanlágbàtán ó ṣe, agbanlágbàtán ó máa ṣe, akó ayé ẹni yọ ó máa ṣe. Ọba tí òjò burú fún ọ, ọba tí òjò bàjẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe, mo fi gbogbo ògo fún ọ, mo fi gbogbo ìyìn àìlópin fún ìwọ Ọlọ́run. Ìyìn àìlópin ni mo fi fún ìwọ Jésù, fún ètò rẹ lórí ayé mi, fún ètò rẹ lórí iṣẹ́, fún ètò rẹ lórí ayé ọmọ mi gbogbo. Lift your voice, give that thanks to him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká dúpẹ́ Ọlọ́run fún iṣẹ́ tí ó ṣe nínú ayé rẹ ní àṣálẹ́ yìí tàbí ní òru èní. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé rẹ sẹ́. Ọba tí ò ní dójú gbàgbọ́ tí ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù o ṣé o, Jésù o ṣé o, alágbára gíga o ṣé o, o ṣé o ṣé o ṣé o, o ṣé o ṣé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé rẹ. Fi ọpẹ́ fún Jésù yìí, fi ọpẹ́ fún ẹni tó ní ọ, fún ọpẹ́ tó lágbára lórí ohun gbogbo yìí. Olùgbà ló ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù o ṣé. Alágbàwí ó máa ṣe, alágbàtán ó máa ṣe o. Dúpẹ́ ọba ńlá o ṣé, alágbára gíga o ṣé o. Ìwọ tó pọ̀ nípa àti agbára,
Àwọn tó ní gbogbo agbára lọ́wọ́ ni mo fi gbogbo ògo mi fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run kò dá wọn ìgbàlè ẹ̀yìn ni kò fi ọpẹ́ mi fún. Ta ni ó ti gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run kò dá wọn òkè ìgbàlè ẹ̀yìn ni kò fi ọpẹ́ mi fún. O ṣé o Bàbá, ìfẹ́ rẹ sí mi púpọ̀. O ṣé o Bàbá, ó yá o ṣé o Olúwa. O ṣé o Olúwa, ìfẹ́ sí mi púpọ̀. O ṣé o Bàbá, àyìn ọba mi mímọ́. Mo yìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ sí mi púpọ̀. O ṣé o Bàbá, o ṣé Olúwa. O ṣé o ìfẹ́ rẹ sí mi púpọ̀. O ṣé o ìfẹ́ rẹ sí mi púpọ̀. Mo dúpẹ́ o Olódùmarè ṣẹ́ o ìfẹ́ rẹ sí mi púpọ̀. O ṣé o ìfẹ́ rẹ sí ayé mi púpọ̀. O ṣé o alágbára gíga, ìfẹ́ rẹ sí mi púpọ̀. O ṣé o Bàbá, gbígbé Olúwa ga ó tóbi. Ó tóbi. Gbígbé Olúwa ga ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́, gbéga, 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 gbéga o.
Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí èyí tí ò ní jẹ́ kí n rí ògo rẹ bàbá Olúwa dáríjì mí. Just begin to ask the Lord any sin that's in our life that will not allow the presence of God to manifest. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí Olúwa dárí àṣírídé mi jì mí. Let us begin to ask the Lord to forgive every sin that may be in our life that can hinder our prayers. With every sin that may be that will not allow us to see the glory of God. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ògo Olódùmarè farahàn lórí ayé wa sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè Olúwa dárí àṣírídé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èrò mi gbogbo ìwà mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ògo rẹ bàbá. Ẹ ká sọ fún Ọlọ́run Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú kó ṣògo lórí ayé mi. Father, forgive me my sin. Let your mercy prevail over my life. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú kó ṣògo lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù bí kí Ọlọ́run kó dárí gbogbo àṣíríjì. The Lord should forgive us all our sins, all our iniquities, all our trespasses, and all our transgression. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ lórúkọ Jésù kó wò mí. Ẹ̀jẹ̀ rẹ kó tú ayé mi ṣe. Let your blood wash me. Let your blood purify me. Let your blood sanctify me. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi lónìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ iṣẹ́ mi lónìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé ọmọ mi lónìí. That the blood of Jesus to cleanse you. Wash away your sins. Wash away your life. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi. Wẹ ayé mi tọmọtọmọ. Wẹ ilé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ayé mi gbóhùn ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kó náwó agbára jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí àánú rẹ jẹ́. Ohunkóhun tó bá lè jẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìjìyà lórí mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ayé àwọn ọmọ mi sẹ́. Ask the Lord to forgive. Let the blood of Jesus Christ wash away those sins right now. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ náà. Kó wẹ gbogbo àbàwọ́n náà kúrò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Maziko toya abashinki aba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lónìí. Wẹ ilé mi tilétilé. Wẹ ayé mi tọmọtọmọ. Pe orúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣídé mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn lórí ilé mi. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn nínú ayé àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn lórí ayé rẹ sẹ́. Orúkọ Jésù dáadáa. Sọ fún Jésù. Reto tó lè máa kayaba. La prende tètè lè máa síkò yaba. Sọ fún Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn lórí ilé wa. Kó fọhùn lórí ayé ọmọ. Kó fọhùn lórí iṣẹ́ rẹ. Kó fọhùn lórí ìdáwọ́lé rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ rẹ kó ra ayé mi padà. That the blood of Jesus Christ should cleanse you. Purify your heart. Sanctify you. Purify us, O God. Somebody plead that blood of Jesus over your life. Plead that blood of Jesus over your home. Plead that blood of Jesus in your family. Plead that blood of Jesus in your life. Plead that blood of Jesus in your home. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù kó sọ ọ́ dọmọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Father, wash me in your blood. Father, purify my heart. Father, purify my life. Father, sanctify me. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ mi. In Jesus' name, we pray. Lẹ́ pe orúkọ Jésù. Olúwa mú sátọ̀ wá. Fi àánú gbà mí láàárọ̀ yìí. Àánú ni. Mo ní Ọlọ́run ò ṣe é mú. Ọlọ́run ò ṣe é bájà. Kò ṣe fún ẹ. Ó ṣe fún ẹ. Ó ju èèyàn lọ. Ẹ ká béèrè fún àánú yẹn. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ayé mi rí àánú gbà. Olúwa ṣàánú fún mi.
iṣẹ́ mi jó ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Ọ̀nà mi jó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Pé kí àánú Ọlọ́run kó dájú lórí ayé rẹ sẹ́. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú lórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù dára. Pé kí àánú Ọlọ́run kó wọlé tọ̀ ayé rẹ wá. Olúwa ṣàánú fún mi. Àánú Ọlọ́run wọlé tọ̀ ayé mi wá. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé ọmọ mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Wọ́n lọ́n lánà ó gbàdúrà sẹ́ pé ayé rẹ̀ ń fẹ́ àánú Ọlọ́run. That your life need the mercy of God. Ẹ pe orúkọ Jésù. Olúwa ayé mi ń fẹ́ àánú rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àánú rẹ̀. Olúwa ṣàánú fún mi. Àwọn Ọlọ́run pe orúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ pe orúkọ Jésù. Àzọ Ọlọ́run kó ṣàánú fún ọ. Ogun alẹ́ ni ká kó padà o. Ní orúkọ Jésù, ogun tó fẹ́ dójú ti ayé rẹ kó padà. The Lord should have mercy upon your life. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ ká béèrè fún àánú yẹn lọ́wọ́ Ọlọ́run. Béèrè fún àánú yẹn lọ́wọ́ Jésù. Bí kí Jésù kó ṣe àánú. Àánú kó dájú lónìí. Àánú kó dájú lónìí. Àánú Jésù kó dájú lónìí. Olúwa ṣàánú fún mi. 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 Jẹ́ ráàánú rẹ gbà. Olúwa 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 jẹ́ ráàánú rẹ gbà. Àánú rẹ kó jọba lórí ayé mi. Àánú rẹ kó jọba lórí ọ̀nà mi gbogbo. Àánú rẹ kó ṣògo lónìí. Orúkọ Jésù dára. Bí kí àánú Ọlọ́run kó ṣògo lórí ọ̀rọ̀ rẹ sẹ́. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi. Àánú Ọlọ́run ṣògo lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run ṣògo lórí ìdáwọ́lé mi. Àánú Ọlọ́run ṣògo lórí ayé àwọn ọmọ mi. Kí àánú Ọlọ́run kó ṣe ògo ńlá. Ilé àmàkú sódó yàrá. Wọ́n lọ ń porúkọ Jésù dáadáa. Àánú kó ṣògo lórí ayé rẹ ni. Àánú kó ṣògo lórí ayé ọmọ rẹ. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣògo lórí mi lónìí o. Àánú Ọlọ́run wá tèmi rí fún mi. Let the mercy of God set to you. Let the mercy of God turn things around for you. In the name of Jesus. Let the mercy of God turn things around for you. Àánú Ọlọ́run ṣògo lórí mi sẹ́. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣògo lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run ṣògo lórí ilé mi. Àánú Ọlọ́run ṣògo lórí ọ̀nà mi. Pe orúkọ Jésù dáadáa. K'Olúwa kó ṣàánú fún ọ. K'Olúwa kó ṣàánú fún ọ. K'Olúwa kó ṣàánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ó ti tá àkókò. Ó ti dá àkókò. Ó ti dá àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó yàtọ̀ fún Ọlọ́run ṣẹ́ o. Ó ti dá àkókò. Ẹlẹ́dàá mi. Ó ti dá àkókò. Ó ti dá àkókò.
dayọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde iṣẹ́ nínú ayé mi lónìí. Àkókò ògo tó. Olúwa dìde iṣẹ́ rẹ nínú ilé mi lónìí. Àkókò ògo tó. Ọlọ́run ti tó àkókò. Olúwa bú jáde nínú ayé mi. Mẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa ó ti tó àkókò. Jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ó ti tó àkókò. Jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ tèmi náà ayé mi lójú. I want to begin to tell the Lord that Lord is. Ọ̀rọ̀ àrọ́mọbí mi mo fẹ́ kó yanjú ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ àlọ́kọ mi mo fẹ́ kó yanjú ẹ̀. Ọ̀rọ̀ aláyanjú ẹ̀. Mo fẹ́ kó ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ó ti tó àkókò. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Somebody lift your voice and begin to tell the Lord that it's time that Lord God of heaven to settle your case. Ẹ pe orúkọ Jésù. Olúwa ó ti tó àkókò lórí ayé mi. Ó ti tó àkókò lórí iṣẹ́ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa ó ti tó àkókò nú ilé mi. Olúwa ó ti tó àkókò nú ayé àwọn ọmọ mi. Olúwa ó ti tó àkókò ní ìrìn àjò mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ó tó àkókò. Jẹ́ ọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ó ti tó àkókò. Jẹ́ ọ̀rọ̀ mi lójú. Olúwa ó ti tó àkókò. Jẹ́ ọ̀rọ̀ mi rí ìyanu. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run ó tó àkókò lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa ó tó àkókò lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa ó tó àkókò lórí ìrìn àjò ayé mi. Olúwa ó tó àkókò. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ó tó àkókò. Ikarababa o santoyaba. Lemprondo sunto korabaye. Masinte kelemakaya. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ó tó àkókò. Dénú ayé mi. Olúwa ó tó àkókò. Dé lórí iṣẹ́ mi. Olúwa ó tó àkókò. Dénú ilé mi ṣe. Sọ fún Ọlọ́run alààyè. Mazuko tori masikaba. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ó tó àkókò. Olúwa nú agbára lórí ayé mi ṣe. Olúwa nú agbára rẹ nú ilé mi. Olúwa nú agbára nú ilé mi ṣe. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ó tó àkókò. Ẹ sọ fún Jésù. Jẹ́ kí ọ̀rọ̀ mi já sí ìyanu fún mi. Olúwa ó tó àkókò. Jẹ́ kí ọ̀rọ̀ mi já sí ìyanu nú ayé mi. Olúwa ó tó àkókò. Lànà oore ńlá kó ayé mi ṣe. Somebody open your heart to pray. Ẹ pe orúkọ Jésù. Bó tó àkókò la kí Ọlọ́run kó dìde. Ó tó àkókò kí Ọlọ́run kó nawọ́ agbára. Ó tó àkókò kí Ọlọ́run kó lànà ńlá ní orúkọ Jésù. Ó tó àkókò ní as the Lord is time. Can you tell him right now? Kó mú ìbànújẹ́ ayé mi kúrò. Kó mú ẹkún mi kúrò. Kó sọ ẹkún mi dẹ̀rín. Can you lift your voice to God? Ó tó àkókò. Kó bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Ìkàyàrá máa síkẹ́yàrá. Lift your voice to God that is time. Oh God, to manifest your power in my life. Àkókò ti tó Ọlọ́run láti náwó agbára jáde nínú ayé mi. Somebody tell the Lord that it's time the Lord should bless you. That it's time the Lord should favor you. Àkókò ti tó. Bí kí Ọlọ́run kó yẹ̀ ọ́ lẹ́nu fún rere. Ikarosu kayaba. Somebody open your heart to God. Ikareba sukayaba. Somebody open your heart to God. Tell the Lord, Olúwa ó tó àkókò. Náwó agbára rẹ nú ayé mi. Olúwa ó tó àkókò. Náwó ìṣẹ́gun rẹ nú ilé mi. Olúwa ó tó àkókò. Lànà rẹ kò mí ní ọdún yìí. Olúwa ó tó àkókò. Ṣí ilẹ̀kùn rẹ kó ayé mi ṣe. Somebody pray in the name of Jesus. Ó tó àkókò yanjú ọ̀rọ̀ ayé mi. Ó tó àkókò gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I want to begin to lift your voice and talk to him. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Every power that is working upon your life. Gbogbo ipá tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé rẹ sẹ́. Gbogbo ipá ọ̀tá tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bóyá ohunkóhun tó bá bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé ẹ̀. Nínú afẹ́fẹ́ nínú omi ni. Gbogbo agbára tó ní kó gbógun tì ọ́. Olúwa sọ agbára náà di asán lónìí. Gbogbo ipá tí ń yọ ayé mi lẹ́nu. Every power that trouble my life. Olúwa sọ ipá náà di asán. Ìwọ ogun tó dó tí ayé mi di asán lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun tó dó tí ayé ọmọ mi di asán lónìí. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ bàjẹ́ lórí ọ̀rọ̀ mi. Every power working against your life. Every power working against your home. Every power working against your children.
gbogbo agbára tó ń dí orí yẹn lọ́wọ́ nú ayé rẹ sẹ́, gbogbo agbára tí ń dènà ògo yẹn, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ọ lára, ẹ po orúkọ Jésù. Olúwa sọ agbára náà di asán, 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 Olúwa bà agbára náà jẹ́. Ìwà agbára tó gbógun ti ayé mi, ìwà agbára tó dó ti iṣẹ́ mi, ìwà agbára tó dó ti ògo mi, ìwà agbára tó dó ti ògo ayé àwọn ọmọ mi, gbogbo agbára tí ń bá ògo ayé rẹ jà, gbogbo agbára tí ń bá ògo ayé rẹ lérí, gbogbo agbára tó fẹ́ kó wọ bẹ ilẹ̀ lérí rẹ lọ, gbogbo agbára tí ń bẹ nínú ìran mi, gbogbo agbára tí ń bẹ nínú ìrìn àjò mi, gbogbo agbára tí ń fa ògo ayé mi ẹ̀yìn, gbogbo agbára tí ń fa ògo ilé mi sẹ́yìn, Olúwa sọ agbára náà di asán lónìí. Wọn lọ lanu kó gbàdúrà orúkọ Jésù kìtáyàrá kó sótó yàrá. Wọn lọ lanu kó gbà lift up oil and Lord begin to destroy that power. Gbogbo agbára tó fẹ́ kó ríṣẹ́ yẹn ṣe, gbogbo agbára tó fẹ́ kó jẹnu ohun tó ṣiṣẹ́ fún láyé, ní orúkọ Jésù gbogbo ogun adójútì ayé ẹni sẹ́, Olúwa sọ agbára náà di asán. Somebody lift up voice. Gbogbo agbára tó fẹ́ kó rọ́mọ gbẹ́jọ́, ní orúkọ Jésù Olúwa sọ agbára náà di asán. Olúwa bà agbára náà jẹ́. Lift your voice and pray. Ní orúkọ Jésù masoto toto yaba ní kateli masuko yaba. Ó yá sọ fún ọ jẹ́ kó gun náà wọlé lónìí o. Ẹ pọ orúkọ Jésù. Ìwà agbára tí ń ṣe bàjẹ́, ìwà agbára tí ń ṣe dàrú, that power your life. Búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, gbogbo igi ló tẹríba fún afẹ́fẹ́ o, tẹríba orúkọ Jésù. Ó yá sọ fún sẹ́, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Jésù ó ní kí gbogbo ikún kó wólẹ̀ ni. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè, gbogbo ogun tó dó ti iṣẹ́ mi, tó dó ti ayé mi, tẹríba lónìí. Ogun tí ò jẹ́ rí ọ̀nà lọ, ogun tí ò jẹ́ kó rí gbígbé gbà láyé, ogun tí ò jẹ́ kó rí ọwọ́ yọ, ogun tó ń dààmú mi tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀.
gbogbo tó ń dí ìṣẹ̀lẹ̀ ìyanu mi lọ́wọ́ ẹ tẹríba lórúkọ Jésù. Bow in the name of Jesus. Gbogbo tó ń dí ògo ayé ọmọ mi lọ́wọ́ ẹ tẹríba lórúkọ Jésù. Wo ẹ̀mí òkùnkùn tó dó ti ayé mi. Wo ẹ̀mí òkùnkùn tó dó ti ayé àwọn ọmọ mi. Wo ẹ̀mí òkùnkùn tó dó ti ògo mi. Ẹ tẹríba lórúkọ Jésù. Ẹ tẹríba lórúkọ Jésù. Ọlọ́run lanu kó gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ogun yẹn kó tẹríba o. Ogun àríṣẹ́ṣẹ́ yẹn kó tẹríba o. Lórúkọ Jésù tẹríba. Tẹríba lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí ire ṣẹlẹ̀. Gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí ayé ẹni rí olóore. Ẹ tẹríba lórúkọ Jésù. Ẹ yẹ pé orúkọ Jésù dáadáa. Ogun yẹn kó tẹríba o. Ogun àrólùrànlọ́wọ́ yẹn. Ogun àríṣẹ́ yẹn lórúkọ Jésù kó tẹríba. Ogun àrógolo yẹn lórúkọ Jésù kó tẹríba. Ní orúkọ Jésù. Gbogbo igi ló ń tẹríba fún afẹ́fẹ́. Ìka yẹmà kó parọ́ sàté. Gbogbo igi ní tẹríba fún afẹ́fẹ́. Ní orúkọ Jésù. Gbogbo ogun tó dóta yé mi ẹ tẹríba. Gbogbo tí ò fẹ́ kí ìrànlọ́wọ́ mi ṣẹlẹ̀ ẹ tẹríba. Ogun alẹ́ ni má dẹ̀yìn yìí ẹ tẹríba. Ogun alẹ́ ni má dẹ̀yìn lórí ọmọ yìí. Ogun alẹ́ ni má dẹ̀yìn lórí ọkọ yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ìwọ tó ti jí ọmọ nìkejì ẹ fún àdúrà jí lọ́wọ́lọ́wọ́ báyìí. Hallelujah. Ìyẹn tẹ́ ti jí hallelujah. Mo fẹ́ kó jí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. And I told us I will put a time on this. It will not be 1 o'clock anymore. It's going to be 12:30. Hallelujah. Hallelujah. So I'm going to put a time on. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí òkùnkùn tẹríba lórí iṣẹ́ mi. Ẹ̀mí òkùnkùn tẹríba lórí ọ̀nà mi. Gbogbo orí tí ń fẹ́ yẹn kò yẹ pé Ọlọ́run ló ń di ọ lọ́wọ́ kéèyàn máa rí. Gbogbo orí tá fẹ́ gbà yẹn kò ṣe pé Ọlọ́run ló ń di wa lọ́wọ́ pé Ọlọ́run ni ò fẹ́ fún wa. Ọlọ́run mọ̀ pé irin yẹn wúlò fún ọ. Ṣùgbọ́n ẹ̀mí òkùnkùn ni ó jẹ́ kó wúlò. Ogun lé ni ó jẹ́ wúlò. Hallelujah. Ogun lé yẹn bá sọ nípa ẹ̀mí òkùnkùn. We are talking about the fallen angels. Kò ń ṣe ẹni yẹn gangan. Pé ẹni yẹn gangan. Mo ní kò ń ṣe ẹni yẹn gangan. Kò ń ṣe ẹni yẹn gangan. Ẹ̀mí tó gbé ẹni yẹn wọ̀ ni. Hallelujah. Ẹ̀mí tó gbé ẹni yẹn wọ̀. Ẹ̀mí tó gbé ẹni yẹn wọ̀. Ẹ̀mí tó gbé ẹni yẹn wọ̀. Hallelujah. And ẹni yẹn dẹ̀ the choice. Ṣé ẹlẹ́mìí òkùnkùn ní choice láti sọ pé yes or no? Yes, they have choice. Whether you run to God to deliver you or you choose to stay. It can be two. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè gbà nígbà tí ọkàn yẹn bá ṣí fún Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀mí tó gbé ẹni yẹn wọ̀, ẹ̀mí arákùnrin Gádárà yẹn, ẹ̀mí yẹn gbé wọ̀. Ó ní we are many. Ẹ̀mí yẹn sọ ayé ẹ̀dẹ́ ní ibojì. Ẹni tó ń wà nulẹ̀ ó sọ síta, ó já wòwò. Àgbà tó bá Jésù pàdé. Ẹ porúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó ń bá ayé mi jagun. Gbogbo ẹ̀mí tí ń bá iṣẹ́ mi tó bá mi ń du ògo ayé mi. Gbogbo ẹ̀mí kẹ́mi àtẹni tó fi ara rẹ̀ jì. Gbogbo ẹ̀mí tó dó Sátánì ní. Gbogbo ẹ̀mí tó dó ti iṣẹ́ mi. Olúwa tẹrí rẹ̀ bá lónìí. Olúwa tẹrí agbára náà bá. Olúwa tẹrí agbára náà bá. Olúwa sọ agbára náà di asán. Olúwa tẹrí agbára náà bá. Olúwa sọ agbára náà di asán. Agbára tó ń lò lórí ayé mi tí ẹ̀mí yẹn ń lò lórí iṣẹ́ rẹ̀. Olúwa sọ agbára náà. Olúwa sọ di asán. Gbogbo ẹ̀mí tó gbóògùn ayé àwọn ọmọ mi. Ìkàbàbò sotoyaba. Gbogbo ẹ̀mí tó gbóògùn ayé àwọn ọmọ rẹ̀ mi. Tí ò fẹ́ kí ògo yẹn tàn. Gbogbo ẹ̀mí tí ń bá ògo ayé mi dùn. Ìkàràbà tí ò fẹ́ kó jáde. Ní orúkọ Jésù àtẹni tó fara rẹ̀ jì. Àti ẹ̀mí yẹn kó tẹríba lónìí. Ní orúkọ Jésù. Olúwa bá wí lórí ayé mi. Olúwa bá wí lórí ayé àwọn ọmọ mi. Olúwa bá wí lórí iṣẹ́ mi. Olúwa bá wí lórí ọ̀nà mi. Ikalimasikayaba. Lesotorimakayaba. Leprondo sukotoyaba. La prendo tukeyaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ tẹríba. Ní orúkọ Jésù. Ẹ tẹríba. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa Bíbélì ní pé ká gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
when we put on the whole armor of God, he said we should resist the devil and he will flee from us. But when you put on the whole armor of God, remember, in resisting the devil, that means you yourself, we need to submit to God first. He says submit to God. That's number one. Submit to God. The authority of your own life. And now you resist the devil and he will flee from you. Now you don't submit to God, you resist the devil. No. Devil will not listen to you. Only àwọn arákùnrin pé Paul àwọn mọ̀ Paul àwọn mọ̀ Peter àwọn mọ̀ ṣàlàyé ara ẹ̀yin náà ṣàlàyé ara yín, because they have not submit to God and they want to resist the devil. Bí ni pé ẹ̀mí èṣù yẹn ó mú wọn ó dójú tì wọ́n ó fà wọ́n ó já wọn sí wòwò torí pé kí ni submit to God first and resist the devil. But we don't want to submit to God, we want to resist the devil. The devil will not listen. Hallelujah. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ ni. Ẹ porúkọ Jésù. He said, put on the whole armor of God and resist the devil. Olúwa wọ̀ mí ní agbára ńlá, agbára mọ́dàrí kan, agbára tí ò ṣe gbé lulẹ̀, agbára tí ò ṣe mú wọ ìpín mi ní agbára. Olúwa, that Lord should empower your life. Olúwa wọ ayé mi lágbára, mo fẹ́ dìde lẹ̀, èmi náà fẹ́ ṣeré, èmi náà fẹ́ kó nínú ìrákòrò. Olúwa wọ̀ mí lágbára tí ayé ò lè mú. Olúwa wọ̀ mí lágbára tí ayé ò lè borí. Olúwa wọ ayé mi ní agbára tọmọtọmọ. Olúwa wọ iṣẹ́ mi ní agbára kó gba ọ̀tun. Olúwa wọ ìrìn àjò mi ní agbára kó múre jáde, kó mú èso bẹ̀ jáde fún ọ. Olúwa wọ ògo mi lágbára kó tàn jáde. Ẹ fi orúkọ Jésù dáadáa bí kí agbá Ọlọ́run kó bà lé ọ. Màsó tó liaba. Ẹ fi orúkọ Jésù. Ripato telema shikiaba. Ripato lima soto yaba. Ẹ fi orúkọ Jésù bí kí Ọlọ́run kó wọ̀ lágbára. Kọ́lọ́run kó wọ iṣẹ́ rẹ ní agbára. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa rán agbára o.
wọ̀ mí ní agbára ńlá agbára tí èmi náà ò fi ṣe rere agbára kan ni agbára tí èmi náà ò fi nàró láyé Olúwa wọ̀ ayé mi ní agbára Lord empower me this hour Olúwa ayé mi gbàgbá Ọlọ́run ní àárọ̀ yìí o Olúwa wọ̀ ìpín mi ní agbára ṣùgbọ́n agbára kan fi ń dènà ayé rẹ agbára kan fi ń gbógun tì ọ́ wá bèrè fún agbára ńlá tí borí agbára náà agbára má dàrí kan agbára tí ò ṣe é mú agbára tí ó gbé mi débi ògo mi agbára tí ó ran ayé mi lọ́wọ́ agbára tí ó fi gbẹ̀tọ́ rẹ fún ọ Olúwa wọ̀ ìpín mi ní agbára agbára tí fi lé agbára tí fi gba ohun tí mo ti ń wá káàkiri yìí agbára tí àdúrà mi náà ó fi gbà. Can you lift your voice, the Lord God of heaven, to empower your life, empower your dreams, empower your children, empower your family? Olúwa wọ̀ ayé mi ní agbára Olúwa wọ̀ mí ní agbára kí ẹ̀tọ́ tèmi náà kó bọ́ sí fún mi Olúwa wọ̀ mí ní agbára kí ayé mi kó mú ògo jáde gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wọ ẹnìkan sọ fún Ọlọ́run gbogbo tó ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́ Olúwa dójú ti agbára náà gbogbo tó fẹ́ kó rí kó jọ ẹnìkan mò ń bá ìwé o gbogbo tó fẹ́ kí n rí ohun rere kó jọ Olúwa sọ agbára náà di asán lónìí gbogbo tó fẹ́ kí n rí ohun rere kó jọ Olúwa sọ agbára náà di asán Olúwa sọ agbára náà di asán Olúwa sọ agbára náà di asán gbogbo tó fẹ́ kí n rí ohun rere kó jọ Olúwa sọ agbára náà di asán gbogbo tó fẹ́ kí n rí ohun rere kó jọ Olúwa sọ agbára náà di asán gbogbo tó fẹ́ kí n rí ohun rere dìmú Olúwa sọ agbára náà di asán gbogbo tó fẹ́ kí n rí ohun rere gbà Olúwa sọ agbára náà di asán gbogbo tó fẹ́ kí ilẹ̀kùn rere ṣí kò mí Olúwa sọ agbára náà di asán gbogbo tó fẹ́ kí èmi náà rí àánú gbà Olúwa sọ agbára náà di asán abọ́lá ń pọ orúkọ Jésù gbogbo tí ò fẹ́ kí oore gbé Olúwa sọ agbára náà di asán gbogbo tó ń di ìṣeré ògo mi lọ́wọ́ agbára náà kó di asán lónìí agbára náà ask God to destroy that power gbogbo agbára tó mú ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ohun tó fẹ́ nu ayé ẹ̀ gbogbo agbára tó ní kó wà ńbẹ̀ gbogbo agbára tó ní kó wà ńbẹ̀ gbogbo agbára tó ní kó máa lọ bẹ́ẹ̀ agbára náà Olúwa sọ di asán Olúwa sọ di asán Olúwa sọ di asán Olúwa bà agbára náà jẹ́ Olúwa sọ ète náà di asán Olúwa yí ìmọ̀ òkùnkùn yẹn dànù eka yalaba kó sótóríaba ẹ pe orúkọ Jésù agbára náà kó di asán agbára náà kó di asán agbára tó ń di ògo ayé mi lọ́wọ́ agbára tó ń di ògo ayé àwọn ọmọ mi lọ́wọ́ agbára tó ń di ògo ire lọ́wọ́ nínú ayé mi Olúwa sọ di asán àánú kó fọhùn jáde àánú kó bú jáde àánú kó fọhùn jáde àánú kó gba ẹ̀tọ́ mi wá àánú kó gba ẹ̀tọ́ mi láàárọ̀ yìí gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ sọ fún Jésù gba nàbà tó ojúmọ́ àmọ́ kò sí ní tó ń dojú Sátánì bó ṣe lágbára tó yẹn kò dé ọjọ́ lọ́wọ́ kó má yọ gbogbo lọ́jọ́ máa ń yọ ẹ ká po orúkọ Jésù ìpín mi yọ ògo mi yọ jáde fún mi ìwọ ògo ayé mi náà bú jáde ìwọ ògo ayé mi bú jáde wọn bá ti rì mọ́nú omi wọn bá ti gbé sínú afẹ́fẹ́ wọn bá ti rì mọ́ ilẹ̀ẹ́lẹ̀ gbàgbára kó bú jáde ìwọ ògo iṣẹ́ mi gbàgbára kó bú jáde ìwọ ògo ayé ọmọ mi gbàgbára kó bú jáde ẹ pe orúkọ Jésù ìwọ ògo ayé mi gbàgbára kó bú jáde ìwọ ògo ilé mi gbàgbára kó bú jáde ìwọ ògo ayé mi gbàgbára kó bú jáde abọ́lá ń pọ orúkọ Jésù kí ògo ayé rẹ kó gbàgbára kó bú jáde kí ògo ayé ọmọ rẹ kó gbàgbára kó bú jáde kí ògo iṣẹ́ rẹ kó gbàgbára ìkàyàbá sùtìyàbá ẹ pe orúkọ Jésù ìwọ ògo ayé mi gbàgbára kó bú jáde ìwọ ògo iṣẹ́ mi gbàgbára kó bú jáde ẹ pe orúkọ Jésù dáadáa ìkàyàbá bó ṣàyàbá ìkàyàbá kó prana kàtàyàbá ẹ pe orúkọ Jésù
Ikele moko prada. Masonto ye makaparu satea. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ògo ayé mi gbàgbára kó bú jáde. Ìwọ ògo iṣẹ́ mi gbàgbára kó bú jáde. Ó yá gbàdúrà. Ìwọ ògo ìrìn àjò rẹ kó gbàgbára kó bú jáde ní orúkọ Jésù. Ìwọ ògo ayé ọmọ mi gbàgbára kó bú jáde. Let the glory of your life receive power to manifest. Let your glory of your life receive power to manifest. Let the glory of your life receive power to manifest. Let the glory of life receive power to manifest. Let the glory of life receive power to manifest. Ìwọ ògo ayé mi gbàgbára yìí kó tàn jáde ní orúkọ Jésù. Ìwọ ògo ayé mi gbàgbára. Ìwọ ògo iṣẹ́ mi gbàgbára. Can you pray? Ìjọ lè gbàdúrà kí ògo ayé rẹ kó gbàgbára kó bú jáde. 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 Ògo ayé mi gbàgbára kó bú jáde. Ògo ilé mi gbàgbára kó bú jáde. Ẹ pe orúkọ Jésù kí ògo ayé rẹ kó gbàgbára ní orúkọ Jésù kó bú jáde. Ògo iṣẹ́ rẹ kó gbàgbára ní orúkọ Jésù kó bú jáde. Ògo ayé ọmọ rẹ kó gbà. Agbára látòkè ọ̀run wá ni. Ìkàyàbáwò ṣàṣàbà. Agbára látòkè ọ̀run wá ni. Ní orúkọ Jésù ìwọ ìpín mi gbà. Ní orúkọ Jésù kó gba ìwòsàn. Ìwọ ayé mi gbà. Ní orúkọ Jésù agbára látòkè ọ̀run wá. Ògo ayé rẹ kó bú jáde. Ògo ìrìn àjò yẹ kó bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Bible talks about the glory of the sun, the glory of the moon, and the glory of the star. Kò sóhun tí ò lógo. Ìrìn àjò ológo ìdí tó fi lọ bí kó lọ ṣe rere. Ògo bẹ̀ ni pé kó ṣe rere. Ilé ọkọ náà lógo. Ògo bẹ̀ ni pé kó débẹ̀ kó san. Kọ́kọ́ tọ́jú ẹ láyé kó rọ́mọ bí. Kọ́mọ náà tọ́jú ẹ. Ògo ọmọ tó bí náà ni pé ògo ọmọ ni pé kọ́mọ náà ṣe rere kán dàgbà kó róore gbẹ̀yìn ayé rẹ. Ògo bẹ̀ nìyẹn o. Ògo iṣẹ́ tó ń lọ ni pé kí wọ́n náà bóyá ń ṣe yẹn pé kó má ṣe dànù lásán. Pé kó rí nǹkan tó ń ṣiṣẹ́ fún láyé. Pé kí nǹkan kéré kó gbẹ̀yìn ẹ. Ògo sísin Ọlọ́run náà sì wà. Òun náà là ń pè ní ìjọba Ọlọ́run. Hallelujah is the kingdom of God. Kò sóhun tí Ọlọ́run ò fi ògo sí. Àfi tí ohun tí ayé bá fẹ́ di ògo pé wọ́n gangan jẹ́ èèyàn. Ó jẹ́ ẹ̀dá Ọlọ́run ni. To manifest the glory of God, we are created in His image. To manifest the kò sóhun tí ò lógo. Àfi ohun tí ayé bá fẹ́ di lọ́wọ́. Ó ná kí ògo tó Ọlọ́run wá fi mọ́ tó fi wọlé ọkọ lọ. Ẹ pé kẹ́ bí sí kẹ́ má rẹ̀ sí. Kí ògo yẹn ṣe mọ́ lára. O gbọ́dọ̀ yàgàn kú. Ògo pé wọ́n náà ti ẹ̀ jẹ́ èèyàn. He created you in His image to manifest it. Ọlọ́run jẹ́ kí n fi ògo rẹ̀ hàn. Kọ́dún tó parí ògo rẹ̀ bú jáde nínú ayé mi. Kí oṣù yìí tó tán ògo Ọlọ́run bú jáde nínú ayé mi. Nínú àdúrà eléyìí ògo Ọlọ́run bú jáde nínú ayé mi. Ògo Olúwa bú jáde nínú ara mi. Oh makaeli masaida. Ẹ porúkọ Jésù. Ó ní dìde. Ìkàyàyàbọ̀ sáyà. Ìmọ́lẹ̀ rẹ dé. Ògo Olúwa yóò sì farahàn ní ara rẹ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ògo Olódùmarè bú jáde ní ara mi látòní lọ. Gbogbo tó ń dí ògo mi lọ́wọ́. Gbogbo tó ń dí ògo iṣẹ́ mi lọ́wọ́. Gbogbo tó ń paná ògo mọ́ mi lára. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń paná ògo mọ́ ayé ọmọ mi lára. Gbogbo tó ń paná ògo mọ́ ìrìn àjò mi lára. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí lónìí. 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 Ní orúkọ Jésù. Olúwa bá ọ wí lónìí. Ayaba kapayaba. Ọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa bá gbogbo tó pa ògo Ọlọ́run mọ́ ọ lára. Ògo ìrìn àjò yẹn. Ìkàbàbàbà ó sàtẹ̀. That glory of that journey. Le prendo tukayaba. That glory of your life. Ní orúkọ ògo òwe ìgbélu ẹ. Òwe ìgbélu rẹ̀ lógo. Ẹ̀wọ̀n wà lè rí iṣẹ́ ṣe. O ní ká sójú kan. Ó yá. Ẹ̀nà yàmà ká sàtẹ̀ yàmà. Le predekete yàmà. Mọ́tò náà lógo. Làpátà tẹ́lì màsáǹtẹ̀ yàmà.
ó yá ní orúkọ Jésù ìwọ ògo mi bú jáde ìwọ ògo ilé mi bú jáde ògo ilé mi bú jáde ní orúkọ Jésù. Let my glory manifest to me. Can you pray? Ìjẹ́ o lè gbàdúrà ní orúkọ Jésù ògo ayé mi bú jáde ní orúkọ Jésù. Let my glory manifest. Ògo mi jáde. Let my glory manifest. Ògo mi jáde. Ògo ayé àwọn èèyàn yìí kó jáde. Ògo yìí kó jáde. Ògo yìí kó jáde. Ògo yìí kó jáde. Apaná ògo, adènà ògo, adógo lọ́wọ́. Ìgbòho tó fẹ́ kó rógo rẹ lò. K'Olúwa kó dójú tì wọ́n. Olúwa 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 dójú tì wọ́n. Let God begin to put them to shame. Gbogbo tó fẹ́ kó rógo lò. Ìka àbáwọ̀ sàkíyàbá. Ní orúkọ Jésù. Gbogbo tó fẹ́ kí rógo ayé àwọn ọmọ mi. Ìka yìí bàbá sàtẹ̀. Gbogbo tó fẹ́ kó rógo ìrìn àjò yẹn. Ní orúkọ Jésù. Gbogbo tó fẹ́ kó rógo pé ìwọ náà jẹ́ èèyàn. Àlìyá àṣàìdá. Gbogbo tó mú ọ ronú. Gbogbo tó mú ọ sọkún. Olúwa yanjú ẹ̀ láàárọ̀ yìí. Àárọ̀ ẹni kò yanjú ẹ̀. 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 Nú ayé àwọn èèyàn yìí. Àárọ̀ ẹni kò yanjú ẹ̀. Nú ilé àwọn èèyàn yìí. Àárọ̀ ẹni kò yanjú ẹ̀. Let God settle it this morning. Let God settle it this morning. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà. Olúwa ọfà òkùnkùn má jò ó bà mí. Olúwa dá padà. Ibikíbi tó ti fẹ́ ta. Olúwa dá padà. Ẹlòmíì wọn á ta lójú oorun. Ẹlòmíì á kàn jókòó mẹ́rin kan bà ó tán nù. Ọfà òkùnkùn Olúwa dá padà. Ọfà òkùnkùn má jò ó mọ́ máa mi. Ìdí tó fi ń gbàdúrà ni why you pray? You pray for your protection. You pray to you pray for your protection. You pray for your request. And also you pray also for others, for things to move for you to move forward for your life. Ìdí tá a fi ń gbàdúrà à ń gbàdúrà fún ààbò. À ń gbàdúrà láti súnmọ́ Ọlọ́run. Yes, there are many reasons that you pray. Ìdí tó fi gbàdúrà pé kí ibi má bàa ṣẹlẹ̀ ló ṣàfihàn ayé rẹ lọ ló jí láàárọ̀ pé kí n ṣàtún gbàdúrà. Ẹ wá sọ fún Ọlọ́run, ó wá tún lè máa sọ fún Ọlọ́run kó wá máa sọ kí ọfà òkùnkùn wá tún wá ba ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Ọfà òkùnkùn má jò bà mí. Níbikíbi tí wọ́n ti fẹ́ ta o, ní ọ̀nà kọ̀nà tí ọ̀tá fẹ́ gbà láti ta, Olúwa bá mi dá padà. Ọfà òkùnkùn má jò bà ayé ọmọ mi. Ibikíbi tí ọ̀tá bá ti fẹ́ ta, Olúwa bá mi dá padà. Ọfà òkùnkùn má jò bà mí. Ọfà òkùnkùn má jò bà mí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí nǹkan bá gbá ayé rò mú o lórúkọ Jésù. Ìpín rẹ ò ní rí bẹ́ẹ̀. Ọfà òkùnkùn yíyà màkàlì màsáìdà. Ọ̀run dá padà lónìí. Olúwa dá padà ní orúkọ Jésù. Ikú àìtọ́jọ́ ní àìsàn ni. Ìbànújẹ́ ní lórúkọ Jésù. Àìláṣeyọrí ohun rere ni. Àìrí ohun rere mú ni. Olúwa dá ọfà òkùnkùn padà. Father, send it back to sender. Ní orúkọ Jésù. Olúwa dá padà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dá ọfà òkùnkùn padà lára mi. Dá ọfà òkùnkùn padà ní ayé mi. Ní orúkọ Jésù. Ọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa dá padà. Dá padà sẹ́. Dá padà láàárọ̀ yìí. Ọfà òkùnkùn. Ní orúkọ Jésù. Níbikíbi tí ọ̀tá ti fẹ́ ta. Ìkàpá sọ́tò tó lè bá bọ́ sàkàmà. Búwàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ọfà ò ní bà ọ́. Níbikíbi táyé bá fẹ́ ta ọfà sí ọ lára. Ọ̀run kó dá padà. Ọ̀run kó dá padà. Ọ̀run kó dá padà. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ Olúwa. Ṣohun rere fún mi. Gbàdúrà. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ Olúwa. Ṣohun rere fún mi. Bí owó, bí ọmọ. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ Olúwa. Ṣohun rere fún mi. Sọ fún Jésù. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀.
Jésù níbo lẹ fẹ́ tí kò dayọ̀ fún yín. O ò lè gbàdúrà láàárọ̀ kó o gbà lọ́sàn-án kó o gbà lóru kí ipasẹ̀ rẹ̀ má farahàn lórí ayé rẹ. Èèyàn lè wá nídìí ìnáwó nígbà tí èèyàn nídìí Olúwa ní ìgbà ìpọ́njú yìí kí Ọlọ́run wá kọ ẹ̀yìn sí ayé ẹni. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi ni, ọ̀rọ̀ iṣẹ́ mi ni bàbá, yóò dayọ̀ fún mi náà. Jẹ́ kí mi náà, let me know great things in life. Ẹ jẹ́ kí n lẹ́nu ọpẹ́ lórí ọ̀rọ̀ ayé mi yìí o. Ẹ jẹ́ kí n lẹ́nu ọpẹ́ lórí ayé àwọn ọmọ mi yìí. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ṣe oore fún èmi náà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Ẹ ṣe oore fún èmi náà. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Ẹ ṣe oore fún èmi náà. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Ẹ ṣe oore fún èmi náà. Ọlọ́run ti ṣe rí o. Ṣé kó wá ṣe fún ìwọ náà? Lórí ọmọ ni. Jẹ́ kí ọ̀rọ̀ mi di ayọ̀. Lórí ilé mi, lórí ìdáwọ́lé mi gbogbo. Ọlọ́run ò bá lanu gbàdúrà. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Ẹ ṣe oore inú ayé mi. Ẹ ṣe oore lórí iṣẹ́ mi. Ẹ ṣe oore inú ọ̀nà mi gbogbo. Ọ̀rọ̀ mi kó dayọ̀. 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 Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó lójú. Ayé yín kó gba ojútùú. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Lórí ọmọ gbogbo ọ̀rọ̀ yín kó dayọ̀. Lórúkọ Jésù kó dayọ̀. Lórí ilé yín kó dayọ̀. Lórí ọ̀nà yín kó dayọ̀. Olúwa kó fi oore fún yín. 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 Olúwa kó yà yín lẹ́nu. Olúwa kó fi oore fún yín. Olúwa kó yà yín lẹ́nu. Olúwa kó fi oore fún yín. Olúwa kó yà yín lẹ́nu. Ní orúkọ Jésù. Olúwa kó fi oore fún yín. Ní orúkọ Jésù. Olúwa kó yà yín lẹ́nu. Olúwa kó fi oore fún yín. Olúwa kó yà yín lẹ́nu. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó lọ́pẹ́. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó ní ọpẹ́. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó ní ọpẹ́. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó ní ọpẹ́. Olúwa kó fi oore fún yín. Mo ní kí Olúwa kó fi oore fún yín. Nínú àdúrà eléyìí, Olúwa kó fi oore fún yín. Ọ̀nà àbáyọ yín kó là. Ọ̀nà àbáyọ yín kó là. Ọ̀nà àbáyọ yín kó là. Let God make a way out for you. Ọ̀nà yín kó là. Ẹ̀rí ìyanu yẹn mú. Ẹ̀rí ògo yẹn lò. Ní orúkọ Jésù. Olúwa kó yà yín lẹ́nu. Olúwa tẹ́ képe láàárọ̀ yìí kó dáhùn. Níbi àyílá kó dáhùn. Ilẹ̀kùn oore kó ṣí fún yín. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ojú òní tì yín. Ẹ lọ ṣe rere. Ẹ lọ ṣe rere. Bẹ́ẹ̀ ṣe ń jáde láàárọ̀ yìí. Olúwa kó bá ogun yín jáde. Kó bá ogun yín wọlé. Gbogbo tẹ́ náwó sí fún rere. Kẹrí náà gbà. Ohun tẹ́ ń gbà ládùúà. Kólúwa kó gbọ́. Kólúwa kó wò yín sàn. Ẹ gba ìwòsàn. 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 Àṣẹ ìwòsàn kó bàlẹ́ ọ. Àṣẹ ìmúláradá kó bàlẹ́ ọ. Àṣẹ ìtúsílẹ̀ kó bàlẹ́ ọ. Kólúwa kó dá ọ̀tá rẹ lẹ́jọ́. Kólúwa kó dá ọ̀tá rẹ lẹ́kùn. Ní orúkọ Jésù. Kólúwa kó mú wọn ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Gbogbo ẹni bí Kólúwa kó dójú tì wọ́n. Ní orúkọ Jésù. Ọfà òkùnkùn kó padà. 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 Ayé ò ní yọ̀. Ayé ò ní rí ọmú. Ayé ò ní yọ̀. Ayé ò ní rí ọmú. Ojú ò ní tì ọ́. O ò ní dẹni lẹ́lẹ̀. O ò ní dẹni ìtìjú. O ò ní dẹni ẹ̀gàn. Ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Àmín lórúkọ Jésù. Olúwa yóò dá ọ̀tá rẹ lẹ́jọ́. Mo wú ẹṣin funfun. Olúwa yóò dá ọ̀tá rẹ ní ẹjọ́. Olúwa yóò dá ọ̀tá rẹ á dá ní ẹjọ́ lónìí. Gbogbo ẹni tó pa ayé rẹ níjà. Olúwa yóò dá ọ̀tá rẹ ní ẹjọ́. Olúwa yóò dá ọ̀tá rẹ ní ẹjọ́ lónìí. Láìpẹ́ wàá gbúrògbọ́. Olúwa yóò dá ọ̀tá rẹ ní ẹjọ́. Gbogbo ẹni tó ní kí ìṣeré jìnnà sí ọ.
gbogbo ẹni tó ní pé kó o lé kó o má bàa, gbogbo ẹni tó ní pé kó o wá kó o má rí, gbogbo ohun yẹn lórúkọ Jésù ó di asán. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwá lórúkọ Olúwa ni mo sọ nípa àṣẹ rẹ̀ mo wí, ó yẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó lé yín wọnú àdúrà yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwá lóru èyí láàárọ̀ yìí, gbogbo tó dààmú ọkàn yín wọnú àdúrà yìí lórúkọ Jésù ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwá ní orúkọ Jésù láàárọ̀ yìí, ní orúkọ Olúwa ni mo pa ní àṣẹ lónìí. Ìkàlìmà oríba àṣàyà, mo sọ nípa agbára àṣẹ rẹ̀ lórí ohun tẹ́ bá wá sínú àdúrà yìí, lórí ohun tẹ́ kalẹ̀kùn rẹ̀. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀, ọ̀nà àbáyọ là fún yín, ọ̀nà ìṣeré là fún yín, ọ̀nà ògo yín là, ojú òní tì yín, ẹ ní dẹni yẹ̀yẹ́. K'Olúwa kó yọ omi ẹ sí mọ́, agbára àjíǹde kó wọnú omi ẹ lọ, agbára ìwòsàn kó wọnú omi ẹ lọ, kó mú lára dá, kó wòsàn, kí ayọ̀ yín kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I just put in mind that the prayer continue in the morning by God's grace by 6. And also tomorrow is going to be I'm going to post it. It's going to be part in the evening by 5. This evening is going to be partner prayer. That's going to be on Zoom. So it's going to be on Zoom. You can join the Zoom. I told you can join. Anybody can join. It depends how you feel. Hallelujah. You can, but it has to be on Zoom. And this is the Zoom number in the evening by 5 today. So I'm going to make the post today. So you can join the prayer in the evening by 5, the Zoom prayer with the partners. Hallelujah. I know that Lord Jehovah God will do great things. So you only be on Zoom, The prayer is on Zoom, so you can join on Zoom. And I know that Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Orí ọ̀fẹ́ Jésù Olúwa bẹ́ ṣe ń lọ. Ọ̀gá rẹ̀ kò fi àánú wò ó. Bẹ́ẹ̀ ni ó sì lè Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Thank you for being here. God bless you. See you in the morning. God bless you. Bye-bye.